bored listening to the Radiamania, Wale Omotola E. Listen, relax, and reflect on this track. Lórí òkè là ń gbóhùn orìrì ẹyẹ ò bá sílẹ̀ kọrin àfihì táyé bá ti mú láti bẹ̀rẹ̀ ìgbà ogun ọmọ èèyàn ló sọ gbádọ́gùn lílọ bíbọ̀ jẹ́ mi ò gbèrò àìdá sẹ́nì kankan. elégbè ni ẹ láì gbèrè ọ̀rọ̀ ìgbénú mi sọ ó pẹ́ jù ló fi ráyè dorin ẹ̀jẹ̀ ìṣàlàyé nítumọ̀ eyín fífẹ́ ó mọ́yọ̀wá ìbànújẹ́ ó ṣẹ́kún lómi àìmọye ẹ̀ẹ̀kún àìsùn àdàbí mo gbóǹde. Sorosoro ní iṣẹ́ mi mò ń pèdè kí n gbá ṣàgà torí àwọn ẹbí mi àtàwọn olólùfẹ́ mi bára ò lè iṣẹ́ gbọ́dọ̀ lọ bí kò sówó tí inú odò máa sọ̀rọ̀ ìwúrí fáwọn fans mi wọn ò gbọ́dọ̀ ronú lọ sùn.